àǹjọ̀nú oníṣẹ̀kẹ̀rẹ̀ orúkọ wọn ni Tajudeen Ishọla. Ayinla Omowura dẹ̀ tún máa ń pè wọ́n ní Tajudeen Àdátànlé. kí nìdí tí Ayinla Omowura fi máa ń pè wọ́n ní Tajudeen Àdátànlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni wípé Tajudeen méjì ló wà nínú báńdì bàbá wa Alhaji Ayinla Omowura. ìkan lu ṣẹ̀kẹ̀rẹ̀ ìtò ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ lélẹ̀ ìkan dẹ̀ ń ṣe elégbè. So tẹ́ bá máa gbọ́ nínú ibì kan Ayinla Omowura sọ pé Tajudeen ló ní ṣẹ̀kẹ̀rẹ̀ tó gbéwó lórí, bàbá Isa ló mọ̀wọ́ ègbè, kò sí ohun tí wọn kì í lò nílé orin Dáúdà, ẹ ṣe kó dára àgbélẹ̀kọ́ṣẹ́ akọ̀wé bá dójú àárẹ̀, ẹ bá mi kí làṣìṣì mi àtòsẹ́ni tó ń lò mélèé ẹ ṣe ṣáàrin yẹn ti yé wa. So òun làlẹ́ Ayinla Omowura tó fi pé Tajudeen bàbá Isa ń kọ̀ àti yege ya kì í ṣe gan nílé odù àti yege Tajudeen Àdátànlé Tajudeen Àdátànlé òun ni oní ṣẹ̀kẹ̀rẹ̀. kí ni mo wá fẹ́ fàyọ? àbí mi nìkan ni mo máa ń torí ṣẹ̀kẹ̀rẹ̀ gbọ́ orin gbà mí nìṣá, nítorí ìgbà tèmi kọ́kọ́ bẹ̀rẹ̀ orin bàbá wa Alhaji Ayinla Omowura kó tó di pé mo tiẹ̀ gbóyin tó orin bàbá wa Alhaji Ayinla Omowura dáadáa, ṣẹ̀kẹ̀rẹ̀ ló máa ń jẹ́ kí n lọ gbọ́ orin yẹn gbà mí, tó jẹ́ pé ṣẹ̀kẹ̀rẹ̀ ní gbogbo múdù mi máa lọ fún. orin tí Ayinla Omowura nǹkan gbà yẹn gan, ìlú táriwọlé ń lù, gbogbo nǹkan mi tó ń lù mi máa ń ronú lọ síbẹ̀ bọ́ torí ṣẹ̀kẹ̀rẹ̀ báyìí gbogbo bẹ́ẹ̀ báyìí ṣe máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ brrr brrr chi chi chi. máa hàn pé báwo ló ṣe ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, ṣé wọ́n máa ń rò lu ẹni tí wọ́n bá fẹ́ lu ṣìrìṣìrì láàkọ́ náà ẹ kọ́kọ́ gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ kan nínú ṣẹ̀kẹ̀rẹ̀ máa yìí. ó jẹ́ adébísí làtìtì bàbá rídí kátù àwọ̀ ọ̀làdọ́dù ọlọ́kọ̀ọ́bà bàbá oníbejì. èrò tí ó kàlù ẹ̀wì fún mi dọ̀rẹ́dẹ́gbẹ̀ ìgbàdá dé ń bá náà. ẹ tún gbọ́ mi náà nínú volume 13. ṣẹgbọ́ máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ kọ́ ló bá fọ̀run kẹwọn gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ Alhaji Ayinla Omowura ní kọ́kọ́ ni wọ́n ń kọrin o, tó lórin bá wà tó bá mọ orin kọ tí kò bá ní orí tó dáa orin ò lè wà òkè, tí ó bá lóní ṣẹ̀kẹ̀rẹ̀ tó mọ ṣẹ̀kẹ̀rẹ̀ lu ẹ mọ̀ kí ṣẹ̀kẹ̀rẹ̀ apala ó yàtọ̀ sí ṣẹ̀kẹ̀rẹ̀ fújì. So nínú orin bàbá Alhaji Ayinla Omowura wọ́n máa ń pe track kan ní wọ́rọ̀, tí Alhaji Ayinla Omowura bá ti débi wọ́rọ̀ yẹn ṣẹ̀kẹ̀rẹ̀ máa change, ìlú máa change, gbogbo nǹkan máa change, time gba ẹni ṣẹ̀kẹ̀rẹ̀ máa lọ ṣé tí yẹn. So máa yìí kọ́lọ́ bá wa fi ọ̀run kẹ́ wọn, kí Ọlọ́run ṣe ètò Fesemule bí a ṣe fẹ́. irú àwọn tí àwọn jọ ṣiṣẹ́ pẹ̀lú bàbá wa Alhaji Ayinla Omowura yìí náà Ọlọ́run dídí da àwọn èèyàn gidi, àwọn èèyàn tó jẹ́ pé àwọn àjọ̀nú èèyàn tí ọ̀dọ̀ bàbá wa Alhaji Ayinla Omowura ni. irú àwọn èèyàn yìí náà wọ́n deserve something tó dáa látọ̀dọ̀ àwọn fans bàbá wa Alhaji Ayinla Omowura, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dolóògbé, bó jẹ́ àwọn ọmọ wọn ni ká fi wọ́n nà wọn, nítorí pé àwọn bàbá yìí wọ́n ṣiṣẹ́ gidi gan. nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀, bí wọ́n ṣe máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ nínú Apala tó jẹ́ pé àwọn èèyàn ò mọ̀, ṣùgbọ́n nígbà tí èmi gbé àwọn bàbá kan wá sórí péjì mi làwọn ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ mọ bí wọ́n ṣe ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ tí ó máa ń rólù tẹ́ ń gbọ́ ẹ̀ bí wọ́n ṣe ń lù. torí ẹnìkan ti pè mí láti Amẹ́ríkà rìnjọ́ kan, wọ́n ní Fesemule ó ṣe gidi gan o, orí program ẹ mo ti mọ bí ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe máa ń dún nínú àwọn orin Haruna Ìṣọ̀lá, àwọn Ayinla Omowura àtàwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ àtàwọn olórin míì bí wọ́n ṣe máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ orí péjì ẹni mo ti mọ̀ ó ṣe mo dúpẹ́, torí mo máa ń wò pé báwo ni wọ́n ṣe máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn, pé ṣọ́ máa ń rò lu ẹ̀ ni àbí báwo tó fi máa ń dún gùrùgùrùgùrù ṣó ti yẹ. So nǹkan kan wà tí mo fẹ́ sọ fún wa bí a nínú next video tí mo fẹ́ sọ tó ṣẹlẹ̀ láàrin èmi Yébẹ̀rẹ̀ pẹ̀lú bàbá kan kọ́lọ́n bá wa fòrùn kẹwọn lórí ọ̀rọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ dé. lákọ̀ọ́kọ́ náà gbogbo ẹ̀yin lólùfẹ́ wa ẹ bá wa comment, kẹ bá wa like, ẹ bá wa share lágbọ́dọ̀ lọ ànípàdé àgbákò. ẹ̀yin lólùfẹ́ wa gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ń sọ studio wa kékeré tí à ń ṣe lọ sólà kékeré kan ló dẹ́kù ká fi parí ẹ̀ ká lè máa ṣe àwọn ètò wa wá fún yín lọ́lọ́kùn ìjọ kọ́kẹ́ ló máa gbádùn wa. gbogbo ẹ̀yin lólùfẹ́ wa ẹ̀bẹ̀ yín náà ni à ń bẹ̀ yín náà lè bá wa ṣe, kò sẹ́ni tó lè bá wa ṣe. So sólà kékeré ta kọ̀fẹ́ ló ń bẹ wẹ́rẹ́wẹ́rẹ́ náà là ń ṣe, so tá fẹ́ lò tó máa gbé gbogbo nǹkan tá fẹ́ fi máa ṣe program wa fún wa, so ó ń lọ bí 300,000. nǹkan tẹ́yin lólùfẹ́ bá lè fi ràn wá lọ́wọ́ náà ká fi gbé dúró, ẹ̀yin náà lè ràn wá lọ́wọ́. ẹ ṣé gidi gan. Fẹ́mi ọmọ Ògúndé yìí tí gbogbo yín mọ̀ sí Fesemule lórúkọ tèmi.